Wunmi secretly went to court to claim Mohbad's money through his royalties. Hold on, I'll break it down. Mohbad had an issue with Naira Marley before he died. And the both of them were in court. The people with the royalties, they were in court, right? So, as they were in court, months later, Mohbad died. So, Wunmi had this information, and another person had this information. So, Wunmi secretly went to court that they should remove Mohbad's name and put her name there. But guess what? It wasn't only her. She had a partner. Who was the partner? Adura, Mohbad's brother. So, they secretly went to court and said, carry all these things to replace Mohbad name, put our name. So now when they collect all these billions, me and Adura, we are this. But they do you know what baffles me? For you to know that these people are very daft. Adura gogon. Olórí burúkú ọmọ. Ìwọ tó rí kan ṣe kan gbà tí Mohbad wà láyé. Bàbá Mohbad ní inú yàrá tán fún ní inú ilé wọn yẹn ló máa wà. Ó bá mú gbó tílẹ̀ máa fi mọ́ ni. Ọlọ́jọ́júmọ́ ni Mohbad máa ń pè pé kí ló fẹ́ ṣe. Ó kọ́kọ́ lóun fẹ́ ṣe DJ. Ó ti yá lóun ṣe DJ mọ́. Oríṣiríṣi nǹkan but kò ní kúrò nínú ilé yẹn. Ẹ̀yin lazy bastards. Ẹ̀yin lẹ fẹ́ manage owó. Ẹ̀yin lẹ fẹ́ maximize owó. Mẹ́pẹ́ lè fi ṣe kankan ni. Ìyẹn pípẹ́ kọ́ mọ̀ lọ. Ẹ má gbàgbé pé ìyá Mohbad sọ pé lè rí justice. Ẹ bá mi dìyẹn mú o. Ìyá Mohbad tí wọ́n sọ pé Wunmi sọ pé mo ti dá sí yín o. Ìwọ ló dá mi. Gbogbo fídíò yẹn máa bá yín gbé padà kẹ́ máa connect dot yẹn sìn. Ṣé mo pé wà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Gbogbo eléyìí ò tí ṣẹlẹ̀. Àìtí connect dot. Ṣé rántí? Ìyá Mohbad sọ pé Wunmi èmi kọ́ ni mo dá sí yín o. Ìwọ ló dá mi o. Ìwọ ló dá mi o. Ṣé gbogbo yín rí o. Wunmi ló dá mi nísìn yo. Gbogbo nǹkan tó ṣe ń dára wọn ni. Ìtorí billions tó fẹ́ lọ gbà ní court. Ibi tẹ́ ṣiṣẹ́ sí. Bíbélì gan condemn ibi tó ṣiṣẹ́ sí tó fẹ́ jẹ ńbẹ̀. Abeg mi. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. To the court that they are the representative of the entire family. I'll read the motion. As you can see, an order of this honorable court substituting the name. Ṣé the mistake tá Adura ṣe ni pé tó bá pé wọ́n succeed pẹ̀lú owó yẹn. Ìyá Mohbad olórí burúkú. Olóṣì tó jẹ́ pé kò réyàn dó mọ́ ní gbogbo Èkó. King White ló ń dó. Ìyá Mohbad olórí burúkú. Jẹ́ kí n sọ fún ẹ. Sórí signature ká sọ pé owó yẹn wọ́n succeed ni. Ẹ jẹ́ kí n sọ fún yín. Wọ́n máa pa Adura ni. Ìyá Mohbad wá lose lọ́nà méjì. Wọ́n máa pa Adura àṣànà. Wọ́n máa pa Adura ni because Adura mọ nǹkan tó ṣẹlẹ̀. Adura ti rí gbogbo àṣírí wọn. Ó ti lọ sign. Tó bá ti gba owó yẹn, they only need Adura. Ká Adura bá wọn kó bá wọn execute plan wọn ni. Because wọ́n fẹ́ pé tó bá fi Adura sí. Plan yẹn ò ní wà successful. But ibi tá Adura àti ìyá Mohbad gbọ́dé tó bá parí iṣẹ́ yẹn. Tó bá parí iṣẹ́ yẹn. Abẹ́ gbọ́ mi, wọ́n máa pa Adura. Èmi sọ yẹn fún yín. Ìyá Mohbad wá lose lọ́nà méjì. Adura ò lè save. Bá Adura ṣe wà ìgò bá ṣe ń tú yìí. Kó bá yà lẹ́nu pé ẹ máa gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ s'Adura. Ẹ jẹ́ ká máa gbọ́ ya. And the starting of the Bible, Cain killing brother Abel. No, is it not looking like that? Because immediately Mohbad died, Adura started singing. Adura tí ò lẹ́bùn orin, òpònú tí ò gbóyìnbó, kò lè fìdí ìgò kan hó, òyìnbó kan kò lè sọ. Ó máa sọ̀rọ̀ bí ẹni sunkún ni. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ta ló fẹ́ bá kọ́. A ṣe èrè wá lọ lo AI. Ó ṣe bí pé òun lòun kọrin, orin Mohbad ló gbé sí. Ó wá fi AI ṣe pé òun lòun kọ. Are you not getting something? Because ọ̀rọ̀ Adura ti fẹ́ máa jọ̀rọ̀ Cain and Abel. Because if not, why not? Ẹ̀gbọ́n ẹ kú, oh mọ̀nẹ̀, the second week tí Mohbad kú, Adura ti ń kọrin, Ìyábọ̀ wá ń bá share, Ìyábọ̀ ní kẹ́ lọ follow ẹ̀, go and follow Adura. Ẹ̀kan yẹn ni Ìyábọ̀ share Adura. Ìyábọ̀ is evil. Ìyábọ̀, gbogbo nǹkan tó ṣe ní kọ̀kọ̀ ní bàbá, ó máa padà sórí àwọn ọmọ ẹ̀. In billion folds. Ẹ̀kan yẹn ni Ìyábọ̀ share Adura, just because wọ́n fẹ́ jẹ́ ká Adura lọ bá wọn sign láti gba billions. Àní mò ń sọ fún yín sẹ́, Nkweji, fídíò Nkweji gan, wọ́n fi Adura sí. Gbogbo orin tí Nkweji ti ń kọ tó bá pé bẹ́ẹ̀ l'Adura ń kọrin tí Ìyábọ̀ dẹ̀ fẹ́ support career ẹ̀ ó jẹ́ kó máa fi Adura sínú orin ẹ̀ àbí am I communicating bó ṣe ń fi àṣàlà sínú fíìmù bẹ́ẹ̀ ló ṣe kó máa fi Adura sínú orin bó wọ́n lè fi Adura sí because wọ́n mọ̀ pé Adura ò mọ̀ nǹkan kan èyí òyìnbó kò gbọ́ Nkweji gbọ́ Nkweji ló ń sọ wọ́n ní Nkweji ló ń sọ báwo ló ṣe fẹ́ fi sínú orin. Oh, ẹ̀yin lẹ́rin get nǹkan tí mo sọ tó bá yẹ pé Ìyábọ̀ fẹ́ promote Adura sẹ́ ṣe bá pé irú Nkweji yẹn àwọn èrò pọ̀ tán shoot video yẹn wọ́n á fa Adura síbi kan bẹ́ẹ̀ wọ́n ní kó kan show ẹ̀ kó lè popular àbí Ìyábọ̀ she will use you ọmọ British tó bá rìn bíbà ìyẹn ò fẹ́ sọ̀rọ̀ ni tẹ́ bá mọ nǹkan tó fojú ẹ̀ rí tí Ìyábọ̀ bá ń bọ̀ nílùú òyìnbó ọmọ British ló máa sanwó tíkẹ́ẹ̀tì ẹ̀ ilé ọmọ British ló máa dé sí she will use you and use your entire family. Ẹ gbọ́ mi ṣá second week tí Mohbad kú ni Ìyábọ̀ ti gbé
Don't promote Adura. Adura can sing. Only, oh, Adura can sing. Adura can sing. Please go and follow Adura. Ojo kan lo gbe. Just because all the fellows sign the next day, ni court not effect by billions in koto wa lule. Show ye yin. Mo wan sọ fún yín ṣe, tó ẹ bí Ìyá fẹ́ promote Adura lóòótọ́ ni. Ibi táyé Ìyá Mohbad yẹn tó ti bàjẹ́ sí ni Ìyá Mohbad ó máa ṣánku ni. Kidnapper máa gbé ẹ̀wọ̀n ni ro Mohbad tó fi gba ilẹ̀. Olóṣì Ìyá òfò. Olóṣì tó wọ́n àti King White ń dóra wọn. Báwo ló kó àtòbò àtòkò yín báwo lè fẹ́ rí? Ìdọ̀tí àti ìdọ̀tí wá ń pàdé. Ọmọ wọn lè fẹ́ produce. Àwọn olóṣì jẹjẹrẹ ti Ìyá Mohbad olórí burúkú. Ojú ẹ̀ dàbí ojú olórí burúkú oníkàbáṣí drive. Oh. Ṣé wọ́n ti pé lẹ́yìn tí Ìyábọ̀ ní kó lọ follow Adura. Ẹ̀yìn ìgbà yẹn ni Kóìjì jáde. Kò máa gbé ikú èjì ẹ̀kọ́ sí ìgbà tó mọ tí Kóìjì tó kọrin ní December. Tí wèrè tó bàtà láti sky. I believe I can fly. Ṣé wọ́n ti tó gbogbo máa ṣọ́ọ̀kì àwọn Nàìjíríà tó ṣọ́ọ̀kì ara ẹ̀. Ẹ wọ́n ti ní December. Dẹ́sí December tó fẹ́ kọrin tó wọ green tó bàtà látòkè. Okay, ẹ jẹ́ ká wá wò. Ẹ jẹ́ ká gbà pé okay. Adura ṣe bí bẹ́ẹ̀ ló jẹ́ kó tún ti fish Adura. Wọ́n ti Adura fish ọmọ ẹ̀. Olórí burúkú Adura ó dẹ̀ ń dúró de bílíọ̀nù. Ìwọ tó lè fi dí ìgò kan ó. Èyí òyìnbó kò gbọ́, èyí Yorùbá gidi ló fi máa sọ. Báwo ló ṣe fẹ́ compose àtẹ̀wá gbọ́, wọ́n bá right ẹ̀. Báwo ló ṣe fẹ́ kọ? Ikú èjì yìí gan. Wọ́n ná bàbá ní tó bá ń gbánu lẹ́wà. Ikú èjì náà pé ọmọ ní Iguji. Ẹ kó ranù lọ jàre. Bukky say ó ti bẹ̀rẹ̀ rubbish. VDM dẹ̀ ló fi yín láyé jẹ because I don't understand gbogbo òṣè ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí. Adura àti Wunmi kìnnìkan ẹ ṣáà ti permutate the same way tẹ́ ṣe nígbà yẹn for almost 2 years. Tẹ́ ẹ̀ pariwo justice ẹ tún ti bẹ̀rẹ̀. Nísìnyí báyìí sàwọn kan ti sọ pé bóyá Adura gan ni Wunmi lóyún fún torí pé wọ́n fẹ́ gba billions, wọ́n fẹ́ sign billions ẹjọ́. Ṣé Ìyábọ̀ Òjó ó tálákà ni? Because be understanding. Ṣé Ìyábọ̀ Òjó lówó ẹ̀ lọ́wọ́ ni tẹ́ fi ń feel pé it is because of property, it is because of money ni Ìyábọ̀ Òjó ṣe ń help Wunmi pé a week after tí Mohbad kú òun ni kí ló ti ń pè Adura ti release orin pé Ìyábọ̀ Òjó wá ń ṣí ẹ̀ pé kó follow ẹ̀ pé kó like ẹ̀ pé kan yẹn náà ló post Adura all because they wanted Adura to sign for billions of naira or whatever. Òṣì lẹ́ ń sọ lẹ́nu. Òṣì ọ̀rọ̀ lẹ́ ń sọ lẹ́nu. Because ṣé bàbá Mohbad náà kò wọ studio kò lọ kọrin? Ṣé òun náà mọ̀nà ọmọ ẹ̀? Àbí kí ló tí bàbá Mohbad kọ́kọ́ lọ bẹ́rì ọmọ ẹ̀? Ọmọ ẹ̀ kú táìkù. Ikú ẹ̀ dàbí ìgbà tó wà suspicious but ìwọ sáré lọ sí ọmọ ẹ̀ dáadáa. Wọ́n á wá pé torí billions of naira ẹ̀dùn kan tí Ìyábọ̀ Òjó ṣe ní bàbá Ọlọ́run máa bẹ̀rù wàhálà lè kóra yín sí. All this back and forth, it doesn't make any sense. Tẹ́ bá ti ní evidence, take it to court. Stop stressing people. Ó wà annoying. Ẹgbẹ́jọ́ yín lọ sí court, ẹ̀yin máa rojọ́ òṣì. Tẹ́ bá fi pé Wunmi o, bóyá ọmọ tó bí o, Adura ló bí fún un, ẹ gbalẹ̀ ẹjọ́ lọ. Kẹ́yìn máa disturb wa àti VDM àti everybody. Ẹjọ́. Kí ló dé? Everyone says, I don't learn a lot from this guy's story. His brother failed him. His wife failed him. His mother failed him. Even his best friend. Even everybody around him failed him. Everybody around Mohbad failed him. But the fact that people are saying that probably he was killed, I don't think so. Even if we won't pa Mohbad in it, it's probably negligence. Ó lè jẹ́ pé wọ́n àti ìyàwó ẹni ṣò fine. But pé ó wá pa yẹn, I don't know. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ṣókùnkùn ṣẹ̀dá. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ṣókùnkùn ṣẹ̀dá. And if truly they know something about it, káwọn náà máa kú mọ́ now. But since we can't find real evidence that they did this thing, all we are saying is just based on assumption. And you just want somebody at the end of the day pé kò wà guilty nǹkan. Ẹ wá rán aláìṣẹ̀ ẹ wá rán lọ sẹ́wọ̀n because you think she's after money. Kí ló dé? Wàhálà yín pọ̀ o. Conwell says a very simple storyline. A man came home from work, had an argument with his wife. The woman attacked the husband. The husband was more powerful than the wife. He was viciously attacking his wife. The brother who lived with them while trying to separate the fight. He pushed his brother
and he hit his head badly on the tiles. Ṣé ẹ rí nǹkan kan lórí Mohbad? And passed out. The wife was grateful the brother saved that, so she promised to protect him if he doesn't speak, so that they can both cover up the crime. She Nollywood movie. Everybody is just talking based on assumption. Nobody was there. Nobody knows exactly what happened. So I come assume. But táwọn ọlọ́pàá dẹ̀ ti ṣe investigation. Táwọn adájọ́ dẹ̀ ti sọ pé it was negligence on the part of the nurse. Ẹ wo gbogbo ẹjọ́ eléyìí, èmi ò mọ̀ pa ẹ̀ wò, ẹ stress èèyàn. Fizzy says all of una go ignore Bella part for this scenario because dem be dey act as if na Marley akpai am. Nobody said Marley akpai Mohbad. Nobody said Malians na him kpai Mohbad. But they bullied him. We saw videos of where he was bullied, where he was beaten up, all of those things that happened. So kẹ́kọ̀ọ́ yín lọ jàre. Ẹ wo wàhálà yín pọ̀ jàre. Stella said, "I'm gonna make my mother snitch on me because of money." Okay. I might communicate. But are you getting it? Kiki Glan says, one day lóòótọ́. Wọ́n ti dé. Wàhálà yín ti pọ̀ jù jàre. Ẹ lọ sí ọmọ ọlọ́mọ kẹ́jẹ́ kárí ti gbọ́ràn. Anything, don't forget to like, share, subscribe. Thank you for listening. See you some other time. Bye.